note, views and opinions expressed in the course of this program do not represent that of WOTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ǹjẹ́ a kí yín wípé ẹ kú dédé àpò yìí ní gbogbo ibi tó ṣeé ṣe kí ẹ ti láǹfààní láti máa wò wá tàbí gbọ́ wá káàkiri àgbáńlá ayé pé ẹ kú dédé àpò yìí o àsìkò kó lè dáa tí gbogbo wa ń bá kiri yóò kúkú dáa fẹ́nì kọ̀ọ̀kan wa a ní ṣìṣe a sì ní sílẹ̀tẹ̀ a kú ìmúra ọdún kérésìmesì eléyìí tó kù tọdún yóò parí ọmọ wo ò ní kú àwa náà ò ní rùn nǹkan burúkú kò ní ṣẹlẹ̀ sí wa. Ǹjẹ́ ẹ ti gbọ́ ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn èyí tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n sọ pé ó ṣeéṣe kó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọmọ lọ èèyàn 4 ni wọ́n ní ó kú lórí fíìdì ṣùgbọ́n tá a lè sọ pé àwọn òbí wọn nìyí. Bó lọ̀rọ̀ yìí ṣe jẹ́ kí ló ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti wáyé lórí ẹ̀ ṣùgbọ́n oníròyìn lèmi Kọ́láwọlé Azeez Abíọ́dún èmi ẹ ṣe blogger tó jẹ́ pé mo dédé mọ́ sọ̀rọ̀ lórí nǹkan tí n bá ní evidence torí rẹ̀ ìwé ìròyìn lèmi ó lò torí tó bá dọ̀la tí irú ọ̀rọ̀ yìí tán bá gbé wá síwájú irú wa a lè defend pé ó dá o ìwé ìròyìn báyìí láti rí kà èyí báyìí la gbọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ àwọn kan ní Oríyọmí Hamzat ló organize program yẹn Àgídìgbò ló organize program yẹn àwọn kan ní ìyàwó Ọ̀ọ̀ni ló organize program yẹn àwọn kan ní ọmọ 30 ló kú àwọn kan lọ́mọ 40 oríṣiríṣi láti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ ọ̀hún ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan èmi èdèdè máa ń gbẹ́nu sọ̀rọ̀ ẹ já lọ wòwé ìròyìn tó ṣeéṣe kí ó gbé ọ̀rọ̀ náà ká wo in tí ìwé ìròyìn bá kọ in tí ìròyìn bá kọ làwọn ó kà síta fún yín á wàá jọ fi làákàyè gbé yẹ̀wò pé kí ló ṣẹlẹ̀ gan. Alákọ̀ọ́kọ́ pé Oríyọmí Hamzat ló organize party yẹn ẹ̀kọ́ lọ́jọ́ dànù irọ́ nìyún according to Vanguard newspaper irọ́ ńlá nìyẹn. Nítòótọ́ Oríyọmí Hamzat organize children program tó sì jẹ́ pé ìwọ̀nba àwọn èèyàn náà lówó láti attend 7,000 naira ni wọ́n pe program tó Oríyọmí Hamzat ṣe ní Àgídìgbò nìbàdàn àwọn èèyàn díẹ̀ ni wọ́n attend the program yẹn látàrí pé bóyá àwọn òbí broke níléeṣẹ́ rédíò tèmi náà ti ń ṣiṣẹ́ àwa náà organize children day tó jẹ́ pé children program tá a fi 2,000 3,000 4,000 tá a fi sí tá a sì rú bí àtàlágbàtọ̀ ṣùgbọ́n eléyìí nǹkan ọ̀fẹ́ ni arábìnrin Akínmọ́yẹdé Adédàmọ́lá Àbíkẹ́ wọ́n ní iwájú ṣọ́ọ̀bù àwọn ló ti ṣẹlẹ̀ anyway ṣá kí ni tó ṣẹlẹ̀ gangan mò ń wá ìròyìn yẹn ní o kí ni tó ṣẹlẹ̀ gangan mò ń wá ní o mò ń wá tó ṣẹlẹ̀ gan nísànsàn dóò mo ti ka ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa tó ṣẹlẹ̀ ìwé ìròyìn Vanguard sọ pé ìyàwó Ọ̀ọ̀ni àná ìyá wa Naomi ìyàwó Ọ̀ọ̀ni rìṣà àná ni wọ́n organize free children program ṣùgbọ́n wọ́n polówó ẹ̀ lágídìgbò tó ti yé wọ́n polówó rẹ̀ lágídìgbò pé àwọn fẹ́ káwọn mọ́ wá sí St. Patrick àbí school ni wọ́n pè ní Ìbàdàn ilé ẹ̀kọ́ kan Ìbàdàn ni wọ́n láwọn fẹ́ káwọn mọ́ wá tí n bá ti padà rí news ẹ̀ mú ká news ẹ̀ ní Vanguard pé St. Patrick àbí St. kìíní kan ibi tán ní káwọn mọ́ wá nìyẹn kán wá gba free rice èrò ti wá pọ̀ jù more than 10,000 people èrò pọ̀ nígbà tí ó ní stampeded ibẹ̀ yẹn ti kún jù èrò ibẹ̀ yẹn ti pọ̀ jù kí ló dé ìjọba ebi mọ̀ ń pa wá lórílẹ̀‐èdè yìí àwọn èèyàn mọ̀ kún torí ebi wọ́n mọ̀ ń kún torí oúnjẹ ẹnìkan ṣe fídíò ó bẹ̀rẹ̀ sí ní bú àwọn òbí tán kọ́mọ lọ kọ́lọ́mọ yẹn kébi pa ọ́ ìwọ tó ṣe fídíò tó kàn gbẹ́nu gbọ̀ngbọ̀n òfò tó ń sọ̀rọ̀ ọlọ́mọ kébi bá pààyàn dé level kan kò síbi téèyàn ò ti lè tọrọ oúnjẹ kọ́lọ́mọ febi pa wá ó mà ṣe o nítorí ebi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló sọnù lónìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló sọnù àwọn òbí wa ń pariwo páwọn òrò àwọn ọmọ wọn wá ní ẹ máa lọ káàkiri ẹni tó jẹ́ commissioner for health nìbàdàn ó ní ẹ máa káàkiri wọ omi sítù nìbàdàn ẹ máa rìn káàkiri hospital ẹ máa káàkiri ẹ máa ráwọn ọmọ yín ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣèṣe dànù torí pé èrò ti pọ̀ jù àwọn ń gúnra wọn mọ́lẹ̀ wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ àwọn ń gúnra wọn mọ́lẹ̀ wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ ló fà á tí àwọn ọmọ 4 kan fi kú dànù tó fi jẹ́ pé màtáwọn wọn ò lè òbí ò tí ìwà claim àwọn ọmọ tí wọ́n kú yẹn
àwọn òbí àwọn ọmọ tí wọ́n kú wọn ṣùgbọ́n Oríyọmí Hamzat kọ́ lọ organize ẹ o bàbá kan wà lára àwọn tó jẹ́ pé sẹ́mọ̀ wọ́n kàn ọ̀nà Oríyọmí Hamzat ní o Oríyọmí ti ṣe children program tiẹ̀ ó ti ṣe sẹ́yìn kódà ó sì sọ lórí rédíò station rẹ̀ lánàá pé ẹ mọ̀ wá sọ́dọ̀ òun mọ́ o òun ò ṣe children kìíní mọ́ òun ti ṣe sẹ́yìn o so ẹ mọ̀ sọ tí ò ṣẹlẹ̀ gbẹ̀yìn blogger sọnù ẹ̀yin onírọ̀rùn ìbànújẹ́ Oríyọmí kọ́ ló organize kódà àwọn arrest Oríyọmí o wọ́n ti mú organizer program yẹn èmi náà ṣẹlẹ̀ radio station kan wọ́n lè bá apá àpẹ́ ṣe Christmas funfair iléeṣẹ́ rédíò ní ká organize ká ṣàlàyé fáwọn èèyàn bí nǹkan ṣe fẹ́ lọ ká polongo ẹ̀ wọ́n sì lè pè mí wá sí chairman of the station kí n sì attend in tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat nìyẹn o tó ti yé Oríyọmí kọ́ ló pa àwọn ọmọ o Oríyọmí ò pààyàn o kì í ṣàgírígbò lèèyàn ti kú o ilé ẹ̀kọ́ kan nìbàdàn tí wọ́n ní káwọn èèyàn máa gba ráìsì ọ̀fẹ́ ẹ̀wà ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ kán máa ọmọ kọ̀ọ̀kan wá èrò ti wá pọ̀ ju ráìsì lọ èrò pọ̀ ju oúnjẹ lọ inú wa ṣe sábà bí aburú èyí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n fi tíkú fi gbẹ̀mí wọn. Alessa, bring water. Alessa, bring water, please. Bring water. Hospital wà ní. Bàyá kan kí ló ń ṣe àwọn èèyàn lórí kíni. Just because of I don't know. When we went for sermon wherever it was well organized, I went for sermon and the organization there was really top notch. Àwọn ará Ìbàdàn because it's free. Because it was free. He said I think they are paying money. I don't know pay money. No, they said some people paid to Oríyọmí and Oríyọmí told them to come to this place for the party. After the Bakari party, then they will now go back to Oríyọmí's place. Alessa, bring water. Alessa, bring water, please. Bring water. Hospital wà ní. Bàyá kan kí ló ń ṣe àwọn èèyàn lórí kíni. Just because of I don't know. When we went for sermon wherever it was well organized, I went for sermon and the organization there was really top notch. Àwọn ará Ìbàdàn because it's free. Because it was free. He said I think they are paying money. I don't know pay money. No, they said some people paid to Oríyọmí and Oríyọmí told them to come to this place for the party. After the Bakari party, then they will now go back to Oríyọmí's place. ǹjẹ́ akínyín òkú kan kò síbi téèyàn ò ti ń lè tọrọ oúnjẹ kọ́nà ọmọ febi pa wá ó mà ṣe o nítorí ebi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló sọnù lónìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló sọnù àwọn òbí wa ń pariwo páwọn òrọ̀ ọmọ wọn wọ́n wá ní ẹ máa lọ káàkiri ẹni tó jẹ́ commissioner for health nìbàdàn ó ní ẹ máa káàkiri wọ hospital nìbàdàn ẹ máa rìn káàkiri hospital ẹ máa káàkiri ẹ máa ráwọn ọmọ yín ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ṣèṣe dànù torí pé èrò ti pọ̀ jù àwọn ń gúnra wọn mọ́lẹ̀ wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ àwọn ń gúnra wọn mọ́lẹ̀ wọ́n ń tẹra wọn mọ́lẹ̀ ló fà á tí àwọn ọmọ mẹ́rin kan fi kú dànù tó fi jẹ́ pé màláwo wọn ò lè òbí ò tí ì wá claim àwọn ọmọ tí wọ́n kú yẹn àwọn òbí àwọn ọmọ tí wọ́n kú wọn ṣùgbọ́n Oríyọmí Hamzat kọ́ lọ organize ẹ o bàbá kan wà lára àwọn tó jẹ́ pé sẹ́mọ̀ wọ́n kàn ọ̀nà Oríyọmí Hamzat ní o Oríyọmí ti ṣe children program tiẹ̀ ó ti ṣe sẹ́yìn kódà ó sì sọ lórí rédíò station rẹ̀ lánàá pé ẹ mọ̀ wá sọ́dọ̀ òun mọ́ o òun ò ṣe children kìíní mọ́ òun ti ṣe sẹ́yìn o so ẹ mọ̀ sọ tí ò ṣẹlẹ̀ gbẹ̀yìn blogger sọnù ẹ̀yin onírọ̀rùn ìbànújẹ́ Oríyọmí kọ́ ló organize kódà àwọn arrest Oríyọmí o wọ́n ti mú organizer program yẹn èmi náà ṣẹlẹ̀ radio station kan wọ́n lè bá apá àpẹ́ ṣe Christmas funfair iléeṣẹ́ rédíò ní ká organize ká ṣàlàyé fáwọn èèyàn bí nǹkan ṣe fẹ́ lọ ká polongo ẹ̀ wọ́n sì lè pè mí wá sí chairman of the station kí n sì attend in tó ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat nìyẹn o tó ti yé Oríyọmí kọ́ ló pa àwọn ọmọ o Oríyọmí ò pààyàn o kì í ṣàgírígbò lèèyàn ti kú o ilé ẹ̀kọ́ kan nìbàdàn tí wọ́n ní káwọn èèyàn máa gba ráìsì ọ̀fẹ́ ẹ̀wà ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ kán máa ọmọ kọ̀ọ̀kan wá èrò ti wá pọ̀ ju ráìsì lọ èrò pọ̀ ju oúnjẹ lọ
ló wá ṣe sábà bí aburú èyí tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n tí kú fi gbẹ̀mí wọn. Ó jẹ́ n tó bà mí, kódà ọkàn mi dàrú púpọ̀. Ìjọba lèmi ò bú o nínú orí ọ̀rọ̀ yìí. Ebi ń pa àwọn aráàlú fa, ìdààmú máa ń bá àwọn èèyàn ìjọba. A sì ń sọ fún yín, à ń tẹnu ṣé ìgbà táwọn èèyàn bá tó kú tán àbí wèrè wo gan lẹ̀ ń ṣe lórí ètò ìjọba orí ibú rí gan táwọn ọmọ kan lùzì ẹ̀mí wọn lójoojúmọ́. Àwọn ọmọ kékeré ẹ̀wọ̀n àwọn tá a lùzì yẹn. Ebi ni tí oúnjẹ bá pọ̀ dáadáa táwọn èèyàn bá lóúnjẹ jẹ wọ́n mọ̀ ṣe o mọ̀ ṣe o mọ̀ ṣe o mọ̀ ṣe o mọ̀ ṣe o. Ìjọba ẹ dìde, ẹ má fẹ̀mí wa ṣòfò mọ́, ẹ má pa wá dànù mọ́, ẹ má pa wá, ẹ má fẹ̀mí àmọ́. Tẹ́ ẹ bá lọ patí Ifẹ̀ Ọ̀ṣun state lèmi wà, mo lọ patí kan Sunday mo sì bú sẹ́kún. Àwọn ọmọ kéékèèké ni wọ́n pọ̀ bíbà tí wọ́n ń tọrọ oúnjẹ lórí fíìdì, àwọn tó ń fẹ́ yín fàn tó fẹ́ gbowó, àwọn ọmọ wa ń tọrọ owó. Ìdààmú ń bá àwọn ọmọ kékeré ní Nàìjíríà lónìí, orí ibú ń bá àwọn ọmọ kékeré ní Nàìjíríà lónìí. À ń pariwo ẹ̀ fún yín, ìjọba ẹ dìde, ẹ gbé ìgbésẹ̀. Ṣé wèrè ni yín ni? Ẹ gbé ìgbésẹ̀ lórí àwọn ọmọ wa, àwọn ọmọ kékeré, àwọn ògo ọ̀la wa máa ń ṣòfò dànù, àwọn ògo Nàìjíríà lọ́la wọ́n máa ń sorí ibú. Ìjọba bọ́jẹ̀tì wo kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ fi tọmọ kékeré ṣe tẹ́ ọmọ ṣe òwèrè mọ́ níyìn ẹni ibi tí pọnmọ́ lè ba lù ẹ̀ mọ́ níyìn ẹni ẹ̀wọ̀n mọ́ ní ẹni èpè mọ́. Ó yẹ ká máa gbé ṣépè mọ́ ni tó fi jẹ́ pé àwọn ọmọ wa ń ráre, àwọn ọmọ wa ń ṣòfò dànù lónìí, àwọn ọmọ wa ń kú dànù lónìí. Mọ̀jẹ̀sí ó wá ń tọ́jú òbí ẹ̀, ó ń tí rọrùn lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo sunkún tó korò fún orílẹ̀‐èdè àtọ́jọ́ ìwé àwọn àjọ NIBS wọ́n ní there are 40 million children out of schools. Àwọn ọmọ tí wọ́n lọ ilé ẹ̀kọ́ mọ́ over 40 million lórílẹ̀‐èdè Nàìjíríà. Mélòó wà ní population ti a gan? Àwọn Seychelles, Vatican City wọn ò ju 8 million 5 kìíní wọ́n sì ń gbádùn inú wa. Àbírú kọ́ńtì wèrè wo gan la wà yìí? Àwọn wèrè wo gan ni wọ́n rí? Àwọn wèrè wo gan la kọ́ kọ́ńtì ilé lọ́wọ́? Àwọn ẹ̀hànnà wo, àwọn tuntun wọn bàjẹ́ wo ni wọ́n rùlù wa gan tó fi wá jẹ́ pé ẹ̀mí àwọn wa lẹ fi ń rúbọ, lẹ fi ń ṣoògùn gbogbo ìgbà. Àbáwọn ìkàwó tẹ́ẹ̀kàn níkànú apẹ́lẹ́ tó ṣẹlẹ̀ ń bàdàn yẹn ó tó tẹ́yẹn lè máa sunkún lé lórí. Kò sọ́mọ tèmi ń bẹ̀, kò sọ́mọ àwọn tán lọ́mọ ń bẹ̀, kì í ṣẹ̀bi tiwọn náà. Ebi ni, ebi kì í wọnú kọ́rọ̀ míì tún wọ̀. Àwọn èèyàn yìí wáyé àtijọ́ àti mú lọ́nìí àti ẹ bá ń pín nǹkan ọ̀fẹ́ ní ìsìn èrò pọ̀ ń bẹ. Ìyà ń jẹ àwọn èèyàn Nàìjíríà, àwọn èèyàn ń sorí ibú gidi ni, kì í ṣe pọ́rọ̀ eré rà. Ìwọ tó lówó lọ́lọ́ ò mọ, ìwọ tí nǹkan bẹ lápò rẹ ló mọ̀ wípé ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ ń bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra, ìdààmú ń bá ọmọ orílẹ̀-èdè ilẹ̀ ìfínra gidi mọ̀ ni, àwọn ọmọ orílẹ̀-èdè ń jìyà gidi mọ̀ ni. Kọ́lọ̀ mọ̀ jẹ́ kí a jí ọ ni, mọ̀ fi yàn sí ẹ̀, mọ̀ bú yàn, bó bá kàn wọ́n náà ìwọ náà tọrọ. Kọ́lọ̀ mọ̀ jẹ́ ya tọrọ jẹ gbẹ́yìn ayé wa ni ló fà á tẹ́rọ fi pọ̀ jù ń bẹ̀ yẹn. Any place táwọn bá ti gbọ́ nǹkan ọ̀fẹ́ wọ́n máa ń lùbẹ̀ pa ni torí pé ebi àwọn èèyàn ti ń tara wọn lọ́pọ̀ nítorí ebi. Nítorí àwọn ètò wọn fi gọ̀ǹgọ̀ fà á, ìdààmú ti dé sórílẹ̀-èdè pẹ̀lú ebi tí ń pa àwọn ọmọ wa. Ẹ dákun ìjọba, ẹ gbé ìgbésẹ̀ lórí àwọn ọmọ tí wọ́n ń rìn káàkiri yìí. Ẹ gbé ìgbésẹ̀, ẹ dákun, ẹ ṣàánú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ léńjẹ tó jẹ́ pé àwọn òbí wọn ò lè tọ́jú wọn yìí. Ẹ dákun ìjọba, ẹ gbé ìgbésẹ̀. Now wọ́n ní organizer of Ibadan Children Carnival arrested Makinde. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti fi páńpẹ́ ẹgbàá gbé ẹni tó wà nídìí ètò carnival èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ èyí tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sọ ẹ̀mí wọn dànù. Wọ́n ní a lè sọ iye ọmọ tó kú, láhìláhìláhìlá a lè sọ iye ọmọ. Abiru country kí ló tó jẹ́ pé ẹ̀mí àwọn ọmọ wa ò dé lórílẹ̀‐èdè iná. Abiru anyway wọ́n ní nínú ọ̀rọ̀ kan èyí tí gómìnà fi síta, ó ní ọkàn òun bàjẹ́ lórí mọ̀ ṣe o nítorí ẹ kíjọba náà ṣe bí wèrè lẹ́yìn náà kálẹ̀ ilẹ̀ bá ṣe káníjọba ló bá ṣe léyìn ni ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe control rẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe control. ẹ̀yin ló yẹ ká ẹ pín oúnjẹ, ẹ̀yin ló yẹ ká ẹ ṣe children day àbí ká ẹ ṣe fọ́nfẹ̀ fáwọn ọmọ èwe àwọn èèyàn lórílẹ̀‐èdè lónìí. ẹ̀yin ló yẹ ká ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tó ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ń para yín torí ebi, ẹ ń para yín torí ebi ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá ta ọlọ́pàá nítorí ebi ó tàn. Ẹni tó fọmọ sọnù nísìnyí sọmọ wájú sọmọ tó ráìsì abọ́ kan ni, sọmọ tó ráìsì abọ́ kan ẹ̀wà abọ́ kan. Ẹ̀yin wèrè tẹ́ ẹ fẹ́ máa organize nǹkan náà, ẹ máa fọpọlọ organize nǹkan, ẹ já máa mọ nọ́mbà, ẹ máa fún yàn nọ́mbà. Okay, we are expecting 10 people yẹn security kó wà káàkiri wọ́n ti pé tẹ́ ìkáwọn yẹn mọ́ wọlé mọ́, wọ́n ti dáná sí lọ́rùn báyìí. Now Oyo State Governor assured the public that a thorough investigation will be commenced. Kò sí investigation kankan tẹ́ ẹ fẹ́ ṣe. Earlier today lónìí gangan wọ́n ní nílé ẹ̀kọ́ Islamic High School Bashorun níbi tí ọ̀pọ̀lọpọ̀ ní ibẹ̀ ní venue yẹn wọ́n ní ibẹ̀ ló ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ni wọ́n tọ́kú jẹ
tí ikú pa wọ́n dànù níbi ètò èyí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe láti máa pín ìrẹsì fún àwọn òbí àti àwọn ọmọ. Ìwọ tó bá ti mọ̀ kankan pa ìṣẹ̀lẹ̀ ìdákun mọ́ bú òbí kankan mọ́ sì mọ́ torí pé n tó ṣẹlẹ̀ yìí ebi mò ń tẹnu mọ́ ebi ti pa mí rí mo sì mọ tẹ́bí bá pààyàn dáadáa ẹ bá ń wá ìròyìn tó sọ̀rọ̀ nípa àwọn tó organize program yẹn dáadáa. Ebi tẹ́bí bá pààyàn tí ìdààmú bá bá àyàn kò sí tẹ́yìn onílé àwọn èèyàn wà àtijọ́ àti mú lọ ní ìdààmú ń bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ebi ń pa wá ebi ń pa àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń dààmú gidi ni inú fà tó fi jẹ́ káwọn èèyàn pọ̀ ń bẹ̀ yẹn ní Islamic high school àwọn èèyàn pọ̀ ń bẹ̀ over 10,000. Oríyọmí Hamzat mo wo fídíò kan tó jẹ́ pé ó ní láti bọ́ aṣọ sílẹ̀ tó kù singlet nìkan níbi tí wọ́n ti ń rescue àwọn èèyàn kì í ṣe àgídìgbò organize program yẹn o kì í kò sí Oríyọmí ò ní kankan ṣe pẹ̀lú wọ́n kàn pé síbẹ̀ gẹ́gẹ́ bí guest ni o wọ́n pé ìyàwó Ọọ̀ni àná Queen Naomi inú fẹ́ fún àwọn èèyàn ló ń jẹ inú wù àwọn àtàwọn organizer kan inú wọn fẹ́ fún ọ àwọn fẹ́ ṣoore ni kọ́lọ̀ mọ̀ jẹ́ kí oore kó dibi ṣùgbọ́n àwọn èèyàn wa ń gbà míì wọ́n á máa tara wọn lọ́pọ̀ nítorí oúnjẹ. Now èèyàn mẹ́ta ni màá bú lórí ètò yìí mo sì ń lọ lé àkọ́kọ́ ń lẹ́yìn èèyàn tẹ́ ẹ lọ bẹ̀ ẹ̀yin òbí àtàlágbàtọ́ ó yẹ ká ẹ lè dáàbò bo àwọn ọmọ yín o ìbànújẹ́ ló máa ń jẹ́ kí màjèsí ó máa tójú òbí rẹ̀ rọrùn o ó kù díẹ̀ káàtó ó sì tako làákàyè báwọn ọmọ ṣe kú mọ́ yín lọ́wọ́ ẹ̀hànà wèrè ẹ̀yin òbí táwọn ọmọ yín kùn ó yẹ kí wọ́n pa yín ó yẹ kí wọ́n lọ pẹ̀yìn náà dànù sincerely torí àtẹnujẹ torí tẹ́ jẹ sẹ́nu yín torí tá a bá bá nǹkan ọ̀fẹ́ ti ba yé ọ̀pọ̀lọ ẹ bá máa mu gàrí yín lé jẹ́jẹ́ ẹ bá máa mu gàrí lé jẹ́jẹ́ ẹ ti mọ̀ yín pé kò sí tán fẹ́ sí Nàìjíríà yìí náà ní ti social media tàbí àwọn kankan bọ́ọ̀lù kò sí nǹkan tó free náà ọ̀nà tí ẹ̀jẹ̀ àwọn ọmọ yín ló sùn dànù yẹn lẹ́sùn jẹun lẹ́sùn mu ẹ̀jẹ̀ àwọn ọmọ sùn dànù àwọn ọmọ ti kú dànù lẹ́sùn jẹ lẹ́sùn mu ẹja ìbàjẹ́ pé bẹ́ẹ̀ gàrí lápára bá ká ẹja mu gàrí lé wa ìbàjẹ́ pé gbogbo tábìlì bá ká ẹja ṣe ẹja ẹ mọ̀ jẹ́ àgbọ̀gbọ̀ kúlẹ̀ nìkan kan bá a bá lọ bì kan bá a bá láǹfààní àti wọlé ẹja bá a bá ẹja mọ̀ lọlé Nigerians bẹ́ẹ̀ máa tira wọn nìyí lórí oúnjẹ bẹ́ẹ̀ máa tira yín ní èmi náà ti wo àṣẹ programu kan tá a fẹ́ fáwọn èèyàn lóúnjẹ àwọn èèyàn dẹ̀ ń jà tó fẹ́ máa lura wọn nítorí oúnjẹ kí ló dé ṣé bẹ́ẹ̀ ni poverty ń bá yín fínra tó ni ṣé bẹ́ẹ̀ ni ìdààmú bá yín tó ni èmi ló dé wàhálà yín ti pọ̀ jù wàhálà yín ti pọ̀ jù country náà ẹ̀ ń jẹ bùjùbùjùbùjù torí oúnjẹ láì ṣẹrú láì ṣọmẹrú láì ṣe hànà láì ṣe wèrè ẹ̀yìn ṣe hànà tẹ́ bá róúnjẹ mọ́ ń lẹ́ fi pọ́ ọmọ dànù lẹ́wọ́ ìsọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọmọ yẹn ẹ̀já múnú ẹ má bá mi share ẹ má comment ẹ má like fídíò yìí ẹ má bá mi fi káàkiri ẹjọ́ òní káàkiri lọ́dọ̀ Oríyọmí Hamzat mo ti clear wọn ọ̀gá wa Oríyọmí Hamzat kò mọ̀ nǹkan kan pa tó ṣẹlẹ̀ o wọ́n kàn pé wọ́n gẹ́gẹ́ bíi gbọ́dá o ẹ wá bá wa wà níbi ètò yìí sẹ́mọ̀ bọ̀dá sì ní àwọn fẹ́ràn kan máa ṣe tó bá yẹ pé bóyá yóò mọ mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ àwọn ọmọ kéékèèké bàbá ọmọ kéékèèké l'Oríyọmí bàbá ọmọ kéékèèké ni n tó náà gbìyànjú àti lọ rèé ṣe ń bẹ ọnu àánú ni Oríyọmí Hamzat àti lọ ṣe o kì í sì ṣe àgídìgbò ló ti ṣẹlẹ̀ o Islamic high school ló ti ṣẹlẹ̀ o kì í ṣe àgídìgbò o kò ní nǹkan kan ṣe pẹ̀lú àgídìgbò o ẹja múyùn kú o. ìkejì ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ti rí ṣe ráyè yín lóde ìlú tí ò bá ti tòrò ìlú tó bá ti di bálabàla tí ìjọba ò bá ti wúlò tí ìdààmú báwọn èèyàn lù ní tí ó padà ṣẹlẹ̀ ní ojú tì yín báyìí sójú tì yín ṣe ẹ rí ìjọba ṣe ẹ rí tó ń ṣẹlẹ̀ nínú ìlú báyìí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ẹ wo bí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ṣe ṣòfò látàrí ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run látàrí tí wọ́n jẹ sẹ́nu ṣe ẹ rí bẹ́ẹ̀ ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn ọmọ bó ṣe ṣòfò lónìí ṣe ẹ rí bí ogunlọ́gọ̀ àwọn ọmọ ṣe mọ́ ìfẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ṣòfò lónìí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àsìkò tó káyè ní kẹ́ ẹ jí gìrì kẹ́ ẹ mú ìtọ́jú àwọn ọmọ wa lọ́kùnkúndùn kẹ́ ẹ wá ọ̀nà láti rí i pé àwọn public schools wa àwọn ọmọ ẹ ń regulate bíbí àwọn ọmọ lórílẹ̀ ẹ ti káwọ́ gbéra jù lórí ètò àwọn ọmọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà o ìjọba ẹ̀ ṣe dáadáa o kò sí ètò fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àwọn ọmọ orílẹ̀‐èdè olúkálùkù kan bára dára déédéé káàkiri bí omi òjò ni kò sí ètò fáwọn ọmọ wa lórílẹ̀‐èdè ìgbà tẹ́yìn sí school tẹ́ ń dàgbà bọ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ o oúnjẹ ọ̀fẹ́ lẹ jẹ scholarship lẹ lọ school gbogbo nǹkan ọ̀fẹ́ ni wọ́n fún yín o ẹ wá débẹ̀ tán gbogbo ohun tí wọ́n fún yín lọ́fẹ̀ẹ́ ẹ sì dàrú tán ẹ sì bayé ẹ̀jẹ̀ tán ẹ sì dojú ẹ̀rú Ọlọ́run ó bí yín léèrè gbogbo ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ ká o school ọ̀fẹ́ lẹ ká oúnjẹ ọ̀fẹ́ lẹ ká ń school o
gbogbo nǹkan ọ̀fẹ́ scholarship ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ o ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ lọ o ẹ sì báyé báyé wa jẹ́ kí n ló bá wọn. mo ti sọ lẹ́ẹ̀kan comrade ní tí mo ń sọ ni pé ọ̀dà yes ìkẹta ẹ̀yin tẹ́ organize event yẹn ẹ ti lọ ságídígbò ebi ń pa àwọn aráàlú báyìí ẹ̀yin mo fẹ́ bá wílẹ̀ ẹ̀kẹta mò ń lọlé wọ́n ní akin òkè ìyá tó ló ṣẹlẹ̀ wájú skul bó bá lè wọlé sórí ètò ìkó wọlé ǹjẹ́ ó lọ́nà tó fi lè wọlé tó lè join live yìí ká béèrè lọ́wọ́ ẹ̀ ẹni tó ní kíní òun ṣẹlẹ̀ ní ojú òun tẹ́ bá náà tẹ́ fi lè wọ live yìí ṣọ́nà kan wà tó fi lè wọ live yìí ṣá báwo ni ẹ máa ń join live on Facebook? Is there any way for the woman to enter this live? Is there any way? Okay, táyé bá wà wọ́n máa yẹn kí wọ́n tó bá tàǹfààní bá wà láti join live yìí á fún wọn láyè kí wọ́n join. Now ẹ̀yin tẹ́ organize show yẹn ẹ̀yin náà ẹ kó kù ògidì àgídìgbò lẹ ti lọ ròyìn kan ṣé mo bá àgídìgbò ṣe ní space tó ibẹ̀ lẹ ti lọ sọ káwọn èèyàn wá ẹ ṣe dáadáa mo mọ̀ yín pé ẹ̀yin náà ẹ fẹ́ tó bẹ́ẹ̀ ẹ mọ̀ yín pé rò ó pọ̀ tó bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ bá ti ṣe lọ́nà tó jẹ́ pé kò ní í ṣe wọ́lù kọlù tá a bá fẹ́ sórí ńgbà míì ẹ ti mọ àwọn ẹtẹ́fẹ́ ó ti ṣẹlẹ̀ sáwà ríṣẹ́ afẹ́kúnlẹ̀ àìsàn àwọn èèyàn ọlọ́run ló yọ wá wọ́n bọ̀ ń bá àdí iléeṣẹ́ tí mo wà tó jẹ́ pé ọpọlọ la lò tá a fi to ètò ọlọ́run ló kàn fún wa ṣe àwọn tí ò tún rí wọ́n fẹ́ bá wa jà báàgì ráìsì 4 la gbélẹ̀ 2 sí ni a pín tán mo tún ní kọ́ lọ rà sí wá máa tó pín yẹn tán àwọn kan tó wá ń bá wa jà torí pé òun ò rí ẹ̀yìn nígbà tẹ́mọ̀ kẹ́ni fún wa kí lẹ polówó sí kí lẹ ṣe gbá sí ẹ̀yin tẹ́ organize program yẹn náà ẹ ṣe ó kù díẹ̀ káàtó ẹ wá ọlọ́run ó yọ yín mo mọ̀ káàánú lẹ fẹ́ ṣe àwọn èèyàn fẹ́ bẹ́ẹ̀ ni our people love free thing àwọn èèyàn fẹ́ràn nǹkan àfẹ́ kì í ṣẹ̀jọ wọn náà ebi ọ̀pá ìgbà fún mẹ́kẹ́ ṣe rí ìdààmú pọ̀ lórílẹ̀‐èdè yìí wà láì súnmọ́ bí láì làṣílá wà ìdààmú pọ̀ lórílẹ̀‐èdè yìí ẹ bá kàn ló mọ̀ kọ́nà ọmọ jẹ tọrọ jẹ kémi náà mọ̀ tọrọ jẹ ni ìdààmú pọ̀ ẹ̀yin tẹ́ organize program yìí ẹ bá gbé gbọ̀nà míì ẹ bá ti béèrè bí wọ́n ṣe é ṣe kó lè dùn kó lè lọ mọ̀rìn ẹ bá ń wá story ọ̀hún jáde àkọ́dá máa tí wọn ò rí story náà mo sì rí story yẹn ní Vanguard o story yìí wà ní Vanguard ó wà láwọn newspapers lóríṣiríṣi torí pé mi ò fẹ́ ká gbé ìròyìn èké Oríyọmí Hamzat kò pààyàn kankan ní tí mo á verify ń bí nìyẹn kò pààyàn kankan torí a gbọ́dọ̀ fojú olóore gúngi kò pààyàn kankan o kì í ṣòro organize event yẹn o ṣé n tí mò ń sọ òye àwọn kan náà wọ́n kàn pé ọ̀gá wọ́n kàn pé ọ̀dà ẹ wá bá wa ṣe ó sì lọ bẹ̀ láti bá wọn ṣe kó tó di pé má tó ṣẹlẹ̀ dé level kan mo wo fídíò tó jẹ́ pé bọ̀dá gan bọ́ aṣọ tó kù singlet nìkan tí wọ́n rò ṣòkòtò wọn sókè eléyìí ti kọ́ wa lọ́gbọ́n yóò sì kọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́gbọ́n irú program ìjọba ló yẹ kó organize program yìí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló yẹ kó organize program yìí fáwọn òbí àtàlágbàtọ́ ebi ń pa wá ìjọba Tinubu ẹ sí fídíò yìí dọ́dọ̀ wọn kán lè mọ̀ wípé àwọn èèyàn mọ̀ kú gan àwọn ìwé ń kú wọ́n ń kú mọ̀ ṣe o mo sunkún tó korò fún orílẹ̀-èdè Nàìjíríà. Iwájú kóòtù májísírèètì. Iwájú kóòtù májísírèètì. This was a really sad incident.
Taken into custody and investigations over the incidents have been initiated. He also said that measures have been put in place to prevent further deaths at the venue. I believe that they had, taken some of the casualty to the, nearby hospitals in Ibadan. But, there's been reactions, and I want to take Peter Obi's tweet before we discuss. Peter Obi wrote a lengthy tweet, and his statement reads in part. He said, this tragedy, which occurred during what should have been a moment of joy, highlights the harsh realities of our society, a country where the scramble for basics such as food, drinks, and small gifts often lead to unimaginable sorrow. How did we, as a people, reach a point where children, the very symbols of hope and the future, lose their lives in the pursuit of something as simple as Christmas gifts? This calamity exposes the deep inequality, pervasive poverty, and desperation afflicting our nation. It also reveals a broader failure in event planning, crowd control, and the fundamental duty to safeguard human lives. As we mourn these young lives, let us commit to building a society where such incidents are unthinkable. The measure of a nation's greatness lies in its care for the vulnerable, and this moment should inspire us to create a safer, more inclusive Nigeria. We owe it to these children to ensure their deaths inspire lasting change. The part of Peter Obi's tweet where he mentioned failure of event planning. I believe the organizers of the event, like I mentioned, one of them was the ex-wife of the Oni of Ife, who had, put out a statement at a radio station saying that, she was inviting children. I believe there was 5,000 of them, and 7,000 showed up, if you saw that crowd there. And, at the time when the stampede occurred, there was no sort of, safety measures to guard these children. There were children between the ages of, infants to 13 years old. Ayo. This is such a sad news, and first of all, our condolences to all families affected, and of course the governor of Oyo State, who has responded very swiftly to this incident. An eyewitness report from one of the parents in the Nation newspaper said that they'd arrived as early as, a lot of people had arrived as early as 5 a.m., 6 a.m., so there was a crowd already in front of the gate. It was when the gate was open. And I'm sure many of us in Nigeria have seen things like that, where a lot of people are pushing against the gate because there's so many people outside. So once the floodgates open, as it were, people just rush in massively. Before then, at that time, because of the crowd, some people had already started fainting. At that time, some people, so of course, if you have children, very young children there, some people had fallen on the floor. And when you have a mammoth crowd like that, they were stepping on the children. And unfortunately, they lost their lives. It raises a lot of questions. And I'm glad that we've spotlighted the impact of poverty on people's reactions and response. 5,000 naira for 5,000 children was such a big deal that a mammoth crowd beyond 5,000 emerged. So the organizers should have taken that into context, knowing that since they didn't have any measures in place, whether a ticket, an armband, or a pre-registration, there was a possibility of an oversubscription of human beings coming there. What provisions did they make in the events that they had more people than required there? Maybe the first question to ask was the venue capacity. Could it take 5,000 people? Because if you have a crowd like that and then you see so many people, it means that perhaps the school wasn't even sufficient for the crowd that they were expecting. We see this happen a lot of times, and people take such risks. The other thing is, was there supposed to be a permit that should have been given for such a massive crowd gathering? Was that permit obtained by the organizers? If this wasn't done, then it's a case of negligence on their side. Was there provision for emergency responses? We've seen large events happen. There's no ambulance in sight. There are no paramedics in sight to respond to emergency situations like this. If that wasn't done, again, another case of negligence on the part of the organizers. Going on to go on radio later on to say, oh, we've reached capacity, was too late, too little, too late at the end of the day. So this is carelessness, negligence, but unfortunately, guess what? It's led to the loss of lives, and so people should pay for this. Because if we don't have examples of people not following due process when they want to hold such, even though it was in good faith, good gesture, if we don't have examples of this, then we're going to continue to see needless lives being lost. Finally, poverty.
Poverty has been weaponized in such a way that we have turned our people to beggars. Yes. We've turned our people to almost animal-like situation. We saw this where we're sharing bread, people will be scrambling, killing themselves for a piece of bread. It highlights a failure as well of government to meet the needs of the people such that desperate measures are taken for a piecemeal. Yes. It is very sad. Yes, well said, Ayo. I mean, really, really sad incident. It's going to be a Black Christmas for many families in Ibadan. May their souls rest in peace, and I hope that, the families get some justice. We'll take another story.